Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Igi Aboto, awa fi Alubarika si. Foma Adama, Foma Adama. Gbogbo oruko bolohun merin. Bolohun merin. Eyi ta so kale fa Adamu ni joji. Eyi ta so kale fa ni Adamu njo ki. Eni o ba han. Eni o ba han. Egberun meji la re ni won. Egberun meji la won. Igi Aboto ni won tun wa fi se gari re. Igi Aboto ni gari re. Eni to fe lo lo wa. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Wọ́n ní zina tí amadu ń bá rí ipẹ́ ìpalọ́ lọ́lọ́hun ní wí nǹkan kan wá tí ilé wá za ètò olè. Wọ́n bẹ̀bẹ̀ ní kọ̀ọ̀kan wa náà. Bẹ̀bẹ̀ ní kọ̀ọ̀kan wa náà. Bí ọlọ́run bá ti ń pè wá látàkọ̀rọ̀ bá háàdì ṣàjàràtà. Wọ́n pè wá látàkọ̀rọ̀ bú zina. Wà látàkọ̀rọ̀ bú zina. Ìnáwó ká lálẹ́ fa ṣiṣẹ́ tó. Ẹ kí ẹ sí o. Wà sá àṣẹ̀wìlà. Igi. Igi. Ńlá fi ṣàpèjúwe ti Ádámù. Ńlá fi ṣàpèjúwe ti Ádámù. Láti fi hàn yín. Láti fi hàn yín. Wípé n tó mú bàbá ńlá yín ṣàgbákò mi. N tó mú bàbá ńlá yín ṣàgbákò. Ànábì mi ni. Ànábì mi. Wàlí yìí ni. Wàlí yìí mi. Àfà ni. Àfà ni. Aláṣẹ ni. Aláṣẹ ni. Ẹni tó pé ni. Ẹni ó pé ni. Síbẹ̀. Tó káàbọ̀ èèyàn. Síbẹ̀. Síbẹ̀. Ó súnmọ́. Ó súnmọ́. Igi mi. Igi ni. O súnmọ́. O súnmọ́. A sì ti kọ́ síbẹ̀. A kọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ni ó bá súnmọ́. Bẹ́ẹ̀ni ó bá súnmọ́. Yóò fà á. Yóò fà á. Bó bá wá fà á. Bó bá wá fà á. Yóò jẹ ń bẹ̀. Yóò jẹ ń bẹ̀. Bẹ́ẹ̀ni bá wá jẹ ń bẹ̀. Bẹ́ẹ̀ni bá jẹ ń bẹ̀. Yóò ṣàgbákò mi. Yóò ṣàgbákò. Nti o jẹ n fi bu baba yi n jọ si n o ni fi bu ẹni kọọkan. Wàlá tó kọ̀rọ̀ bó zina. Igi ti yín nù. Ìnáwó kálá fa iṣẹ́ tó wà sá ṣẹ̀bí là ń. Ìnáwó kálá fa iṣẹ́ tó wà sá ṣẹ̀bí là. Igi ọ̀hún rè é. Igi ọ̀hún rè é. A ti kọ́ síbẹ̀. A ti kọ́ bẹ̀. Ẹni o bá súnmọ́. Ẹni o bá ti súnmọ́. Orígun mẹ́fà là á fi súnmọ́. Orígun mẹ́fà là á fi súnmọ́. Àkọ́kọ́ súnmọ́. Àkọ́kọ́ súnmọ́. Tí í ṣe ti zina. Tí í ṣe ti zina. Oní àná ká tẹ́jú mọ́bìnrin olóbìnrin. Iná ẹni ká tẹ́jú mọ́bìnrin olóbìnrin. Títí. Kásílẹ̀kùn ojú kalẹ̀ gbàgàdà. Títí tọ̀hún fi wá wo ni. Títí tọ̀hún ewo ni. Ní wíwo wípé mo wà fún ẹ. Mo wà fún ẹ. Bó bá fẹ́ wò ó bẹ́ẹ̀. Bó bá fẹ́ wò ó. Ọkùnrin ti wò ó. Ọkùnrin ti wò ó. Ó sì ti mọ̀ pé ń wò ó. Ó ti mọ̀ pé ń wò ó. Ó náà wá wò ó. Ó náà tún wò ó. Bó bá wá rí i pé dùnrin jú. Ó wà lè ṣe báyìí. Wàlá. Wàlá tó kọ́ra mọ́ zina. Ó ti sọ̀rọ̀. Ìnáwó kálá fa ṣiṣẹ́ tó wà sá àṣẹ̀bílá. Ìnáwó kálá fa ṣiṣẹ́ tó wà sá àṣẹ̀bílá. Tó ń wá wò ó. Ó mọ́jú. Ó mọ́jú. Tó bá jẹ́ ẹni tí ó ní ìntírẹ́sìn sí ni yóò tún wá wò lẹ́ẹ̀kan sí. Yóò tún wò. Èyí tó dọ́kùnrin ni. Èyí tó dọ́kùnrin ni. Àwa arìn ẹ̀rín músẹ́. Yóò arìn ẹ̀rín músẹ́. Nígbà tó wá rí ẹ.
ولا تقربوا الزنا إنه كان فاحشة وأساء سبيلا توني موسى سيسوماتي واني إيتي أشيطاني كهين لدو حواني إيتي أوافي كفوكو كوري لون يوان جون لسي بيجي Susumatiwa nibati o arakunina nibati arakunina toni heni mose ni mose titohun to si poseni don poseni nigba yen lo ma wa ki nigba na ni o ki awo timbo awo wala Allahu akbar kuma ti wa di awo tito n ba fi ni fine kiki ti pe Igi ti joko o ti joko o ti joko nu ni nigba yan nigba ne lo wa ku oro pade mi ni leyin oro o wa ku di da pade o ku di da pade o yala nbi bayi leyin re ni ki won wa pade nbe ko wa jo fi egbe kan egbe ara won leni tin soro wa suma ni won o ti sezi na nbe yen wala taqramu zina Bo wi pe ma da la o fahishata wa sa sabila awa bade ben ati ko le wi pe yo fa oleto hun na yo ben to hun na magnetic ibe yo fara won mara won eni abawari to ba wa pada ti o ba se mo a ma wa pe o ma ku aja bon ولا تقربوا الزنا أما سيسوماني إلا كان فاحشة وساء سبيلا إلا كان فاحشة وأساء سبيلا بابا لاري بابا لاري إيه تسوي كي تلي أنفون لاسو أنفون لاسو لفي أنفون أما فاسو يرياني إنتين داوى لون إنتين داوى لون لاري تافي نكا يوما يسيني تافي نكا يوما يسيني أوا موكو لاري ولا تقربوا الزنا ما كيسو إلا كان فاحشة وساء سبيلا إلا كان فاحشة وساء سبيلا Asoni Ngboya Baba nla wa wa ndedere Indedere Ola to se pe ti eni tele Ola re ni tele To je pe ti eni tele Omo wa wa Omo zekira Kita Wo tun wa na oja bo ba ti di ago meje la ro la Ama wara Awara Dakun titi o ti wa fe mi bale wi pe lola ola bile ba mo wa ni nti awon wa wa awon obere re ma wa la wa la ti ni kini ni tele zina ta yenu o illa kana fahishata wa sa sabila إنه كان فاحشة وأساء
saa sabila in to se wi pe ti eni to se pe ti eni to je ti etele je ti etele a se se wa so ede ni ti o ma wa a se se so ede ni ti o ma wa ba ban ti wa nse si na si loro re o se ma sa fun e ma wa la taqrabu zina yo mo pe awon ti e se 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 wa sa asabi to ba se pe ba le le ni o pe ba le le kan yo ma pa se ninu le baba re aso ni ku ma wa la taqrabu zina walitani illahu taala wa ba le hishata wa sa asabi and the law of Baba is in us, I don't want for a walk on time. I said, you shall be open it to your kerosene. Open it to kerosene. The battle is not well. The battle is Baba Labaja. Baba Labaja. The Pimilo come. Pimilo come. تقرب الزنا وساء سبيل لينا اني فوري اس زنا جيني كاكا كما بيزان كما بيزان اكوكو ابورو تا ما سيفون ديدي بو باتي سي سي مالارا omoge olomoge dede be ni won o ma se lara yawo ti e to ma gbe sile wala taqramu zina ani so awon ma ni lahu kana nko ko awon eyan ti awon eyan ri ni to awon ti na ri wasa asabila Allahu bi azani la yankihu azani la yankihu Allahu la azani ata mushrikata bibizina mushrikata apayawe apayawe bidin jalatu bidin jalatu bidin jalosi yawe namba ti e kaaki yawe namba ti e kaaki arun kini to gbe wa ti keji to gbe wa to se pe awon arun no gbodo kan ra won ati wa se ti ara won si ra won awon mejeji emi kukuru ni won fi nsere azani la yankihu kuna mushrikata amade Allah ta sori ni la yankihu illa azani yata mushrikata zina ene o ba dun la dada alafi ara re ani jo pe pete si alaja meji afiko simi ko to koja azali la yankihu ala ko se yawo re na ni aliyata mushrikata zina zina azali la yankihu illa aliyata mushrikata
shirika ta ewo awon ewe ewo ewe timbe lali janna timbe lali janna ti njoma baba wa ti njoma baba wa ti won yo ti won dono si awon eye wa to safu wa fi ye kan ye ara won yawo re ru awon ta ti sopo tele aya won gere gere kan soso lo je e ke na lo je o je agbako omo agbako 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 wa daso toto e wa wo awa e wa wa baba se lekini atuntun se atuntun se baba tun se asetun se be ni si se re lekan soso ko to di pọlọrun ba gba run eni o di ojo kankan le logoji la ya kihu emi je ba se kodo kodo da la za o mushrikata e ma de o azza emi mo si ni na ati ko ro ipa do ju ju o je mo la ni wa ta oyun si na da ba ni omo to ba bi omo to ba bi kuni wa aljanna kuni wa aljanna ko da bo ba se wi pe omo na omo na ohun wa fe ti e o fe yawo ti e o wa fe yawo ti e o so yigi o so yigi o ba bi mo omo ni kuni wa aljanna omo na o tun ni wa aljanna o di me ni omo omo na tun wa so yigi omo omo na tun so yigi o tun bi mo o tun bi mo omo omo ni kuni wa aljanna kuni wa aljanna titi o fi di aro mo bo mo meje aro mo bo mo keje bi o ba ti tun yiwo bi o ba ti tun yiwo to ba wa de lekejo won no to wa wa li janna olohun azzale ana de la ya kihu illa azaliya mushrikata Allah ma ja sori azali la na won ma won yi na won ma won yi na won ma le na won ma le to ba ti sare o kirun o gba we o gba we o re zaka gbogbo sere awa fi sere re awon awon illa zaniyata mushrikata o ma ja sori mu azani la ya kihu illa zaniyata mushrikata obirin obirin tin ba n gbe oniranran adodo kan tin ba n gbe ni ran adodo kan eniyan wa file eniyan wa padi n gbadun re n gbadun re eniyan o wa fe mo eniyan o wa fe mo nigba ti o wa se elomi eni to wa ri ni ibi tresi si ibi ti adodo eni akoko ma de ti fi gbadun boya to won o bebe e ma kiyesi ta n so yi ọ̀rọ̀ ọlọ́run ni òkè sí ọ̀rọ̀ tẹ́ lé gbọ́ nígbà ọ̀yẹ̀yẹ́ o ọlọ́run mọ̀jà sórí ibú ọlọ́run mọ̀jà sórí ibú ayé tá a wà yìí ayé tá a wà yìí ayé kíkàlùkù ó gbàgbé pé ọmọ ọ̀yẹ̀yẹ́ ló ní. ọ̀hánì láàyè ń kí ṣe é láàzá níyàtà ọmọ òṣèré kàtà. àwa yà wọ́n. àwa yà wọ́n. àjẹ́ kò rí fẹ́ mọ́. àjẹ́ kò rí fẹ́ òhun ni ibu owó ni ibu owó ni ó kọ́ pẹ̀tẹ́sì fún ọkọ́ pẹ̀tẹ́sì ó gbé káà fún ó gbé káà fún tìyí tí sì ń gbé tẹ́lẹ̀ yọ ọmọlanke ní ntì àfáà yóò mọ gbé owó balẹ̀ rẹ lọ́dọ̀ ọlọ́mọlanke ni wọ́n mọ̀ wá pé kí ló ń rí lára rẹ kò ní sí sọ kò ní ṣe wí. azani azani ọlọ́run ò lódì tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí ò bá pé sí ìfọ̀húnyà tẹ́lẹ̀ ni kò ní mọ̀ bẹ́ẹ̀ kan bẹ tó máa ṣe ju baálé ń lọ. ọmọ òṣèré kàtà. nítorí òun kọ́ lè po fún un síbẹ̀síbẹ̀ ọlọ́mọlanke ní ọmọ ilé káàkiri nítorí òun sì ti kọ́ lè po fún un. wàzánì yàtú. wàzánì yàtú. ẹ máa kí èsì. láyà òkè ìwà. ọkùnrin náà ní tiẹ̀. wàzánì ọmọ
Azani la yakihu illa zaliyata wa shirikata wa zaliyatu la yakihu illa Annabi wa Muhammad Oni man zina enikan to ba se zina eni o ba se zina zina bi won se zina pelu ara ale ti e na zina pelu ara ale ti e na obirin olobirin obirin olobirin onla onla iwo na yawo re gbo lowo fa azale I want to know. A je ko roro koja pe a ma benu ona wole to re olohun bo n ba ti fi eyin ti giri bayi o ti koja ti wole azale la ya ki hu illa zaniyata shirikata والزانية لا ينكحها إلا زان أو مشرك أبونا سيزينا أبونا أبونا إنسيزينا إنسيزينا إنوان جري على أهلية إنوان جري على أهلية وجري يا أمي وجري يا أمي Boba ti jeri are ton ba njeri yawo re pe mi eleda re lokuro azale Oluwa ni mo pa illa zaliya ta shirika ta ninu ile yo ma fi nkan kan banu yo si ma fi pase lori oko yo ma fi pase lori oko e to se pe n to ba fe ko se ni o ma se wa ni e sa lo le so fun un eyi to ba fe ko se ni o se azatu wa haramu
iwo ma ya mi obinrin ki se ni ta ma ngbe sere ki se nti wa ma to wo bi efo ki se ti wa ma to wo ala النساء خلقنا شتى فمنهن القليمة والغرام فمنهن نور إذا ما تجلى لصاحبه ومنهن الظلام Ogbodo wa gwalago Lagbaja nse zina Afani Tamado nse zina Afani Taloni zina oda Nikba mi Musulumi Kuse kose Islamu nye tele Ala Islam Nisa خلقنا شتى فمنهن الغنيمة والغرام Abiyin lojo kan ojo kan ha ke ma ku ojo kan na ke ku sare yin ki se kan sare yin so kene kaluku aye kaluku olu aye kaluku ma ku e kaluku ma se sare re lojo to ni ala baba ko lese kese bale le ola ni ma to wa mo فمنهن الغنيمة والغرام النبي ومحمد صلى الله عليه وسلم أن الشام يمفى Ati dadwo Bogbogbo ni zina yanya Kusogme Yo jemeta laye Yo jemeta nukpa di olohu Ala النساء خلقنا شتى يا فمنهن الغنيمة والغرام يا ما توبا ام اتوبا توبا يا Ki lo ti e ma ti je tuba Ki lo ma ti je tuba ke Ese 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 Bo ba tuba e Annabi wa Muhammad Annabi wa Muhammad Oni at-taibu min adh-dhanbi kaman la dhanba lahu kaman lowi Ola ni ti o ba tuba ese Ola ni to ba tuba ese O ta gege bi pe o lese Ko wi pe ko lese Ko wi pe ko lese Ese Ese Bi iwo ni Bi iwo ni Oje iwo nisin Owa arogun lo Opo nisin Daye laye Ole dabi eni ti oje woni gbesi aye ti e ma Ala O ti sadako Nisa akhuliqina shata فمنهن الغنيمة والغرام Efeti eni josi Efeti e Azizeni Azizeni Ki se ko mama Ko mama Ekan so na ni Ekan na ni Allah ni mo forijin o Mo forijin o Suba si be O to tanu mi o tu asiri re fun gbogbo aro mo bo ma to ba bi laye Ala Ini pa si re Khuliqina shata Wa o si ni bo so re فمنهن الغنيمة والغرام
ọ̀sẹ̀sẹ̀kárí ọwá túbà ẹ̀ a sì wá ṣe àforíjìn fún ẹ̀ tó ń ti bẹ́ẹ̀ ipò tí ẹ kò lè tó tẹni tí ò bá ṣerú rẹ̀ láyé tó fi kú àlá. Wọ́n ti dábàrún. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá. Ẹ má gba aléwọ̀ túbá. Fàmì ni ìtúbá náà tẹ ọ́ lásìkò. Wà ní mọ́tò wà lẹ́gbàrá. Ìyá Zina náà ó wá jura wọn lọ. Ìyá Zina jura wọn lọ. Ẹni tó sórí ibú jù. Ẹni ó sórí ibú jù. Nínú òní Zina. Ìlẹ́ni tó bá ti lé láàdọ́rin ọdún títún wà ń ṣe Zina kiri. Ìlẹ́ni tó bá lé láàdọ́rin. Yé ó dẹ̀ ni egbé. Àlá. Ìgbà yóò gbé gbà. Kò lè rìnà ṣẹta. Ṣé ìwà pọ́nmọdé ń sèwù ni? Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá. Mọ́tò wà lẹ́gbàrá mú. Ẹni ó wá tún sófo jù. Ẹni ó sófo. Ẹni ó sófo. Ẹni ó sófo. Tó sórí ibú. Tó pàdánù. Tó ṣàgbákò. Tó ṣàgbákò. Nínú oní Zina. Iná lẹni tó bá gba ìbálẹ̀ obìnrin tí ò wá fẹ́ sílé mọ́. Àlá. Kòlíkìnà ṣẹta. Ibo ni ó gbé gbà. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Fàmì ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Ìbálẹ̀ ni. Ìbálẹ̀ ni. Bí gba ìbálẹ̀ obìnrin. Gbígba ìbálẹ̀ obìnrin. Lọ́jọ́ tí ẹnikẹ́ni bá gba ìbálẹ̀ obìnrin pẹ̀lú oní Zina. Pẹ̀lú oní Zina. Pẹ̀lú Zina. Pẹ̀lú Zina. Ló fi gba ìbálẹ̀ obìnrin. Ìbálẹ̀ ọmọ ọlọ́mọ. Òkìkí ó kàn káyé. Òkìkí ó kàn káyé. Yóò kàn dé gbogbo sánmà méjèèje. Sánmà ọmọ. Yóò kàn dé ràfùràfù. Yóò kàn dé ràfùràfù. Yóò kàn dé ojúbòlìjà lálẹ́ àṣì ọlọ́run òkìkí ó kàn wípé ta ló tún sórí ibú láyé. Àlá. Ìrìnà ní sáà kò lè rìnà ṣẹta. Pẹ̀lú àṣàgbákò yí ọlọ́run ooo. Ìyá àpọ̀bá inú àgbákò tá a lè. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Fàmì ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Bí ò bá wá fẹ́ sílé. Bí ò bá wá fẹ́ o. Ó padà wá di ẹ̀tọ́ fún un. Ó padà. Gbogbo ẹni tí obìnrin náà bá wá bá ṣe Zina láyé. Gbogbo ẹni tí obìnrin náà bá wá ṣe Zina pẹ̀lú ẹ̀. Ó ṣe Zina ń gábáàsì. Ó ṣe Zina ń gábáàsì. Ó ṣe ní àmọ́. Ó ṣe ní àmọ́. Gbogbo orú ẹsẹ̀ tí kálukú bá dá ń bẹ̀ ni ó máa lọ sọ́run ẹni àkọ́kọ́. Àlá. Ní sáà kò lè rìnà ṣẹta. Lẹ́kùn tí mo ti wọ́n lọ́jà. Ọjálẹ́kùn. Ọjálẹ́kùn. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Ẹ dákun Mùsùlùmí. Níbi tá a ti ṣàgbákòjù láyé níbi Zina ni. Àlá. Ní sáà kò lè rìnà ṣẹta. Olóò ní bẹ́ẹ̀ náà yí. Máa wo àgbákò tó ṣe. Fàmì ni ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Fàmì ọ̀nà ẹ̀rọ ni mọ́tò wà lẹ́gbàrá mú. Ọmọ ọlọ́mọ. Ọmọ ọlọ́mọ. Ó wá sọ ayé rẹ̀ di síbáṣibó. Ó sọ ayé rẹ̀ di síbáṣibó. Ó wá dẹni tí ń yan hànàhànà káàkiri. Lẹ̀kùn ọlọ́run. Lẹ̀kùn ọlọ́run tó kí. Stamp látọ̀dọ̀ ọlọ́run. Stamp látọ̀dọ̀ ọlọ́run. Lẹ̀kùn náà. Lẹ̀kùn náà. Ọjà. Ọjà ń túlẹ̀ sí. Lọ́nà tí ò wúlò. Lọ́nà tí ọ̀tọ́. Ọwá fi ilẹ̀. Ọfi ilẹ̀. Òun wá ń tàràrà káàkiri. Òun tàràrà ń wò hàn. Ọwá ṣe bọ́ máa bọ́ lọ́wọ́ mi. Àlá. Ní sáà kò lè rìnà ṣẹta. Ìdí òkú bàbá náà ní bọ́lọ́wọ́ mi. Bọ́lọ́wọ́ mi. Ìwọ́ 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 ìwọ́.
فمنهن الغني لطوط الميولون mo wa eni mo le ko ba eni mo le pare laye mo wa ti ko seni ti ma pare laye mo ti ma wa kira mi ku se pe mo se nkan ife mo se nkan o ko si o ti laye mo nibo lo wa nibo ni ru ada wa wa nibo ni ru awon samuda wa wa awon eyan na mo pare ti mo kira mi ku se ala خلقنا شتى فمنهن الغنيمة والغرام فمنهن الغنيمة والغرام ايوا مبنين وبيني eyi to se pe beyan ba kisi e lasan ni waju olohun oba ko lenu mo ni waju olohun ko lenu mo bo ba ti tewo bo ba se wi pe olohun oba ba je abara bi ite mi ni ki ba kayin si ki ba so pe asiko iru enu ti e ala nisa akhulqina shata ramaja soribu faminahan alghanimatu walgharamu faminahan alghanimatu walgharamu sorare sorare o iya mefa iya mefa ati dago de onizina ati dago de onizina to duro wa yo je meta laye yo je meta laye yo je meta lohun yo je meta lohun meta eta taye na meta taye na bo ba je bo ba je ko wa ni je ko ri bi se ko nge ise ti o se ti e pade anu ala inna nisa akhliqna shata ele la pe ni فمنهن الغنيمة والغرام النبي داوود الله لو صباكو مي فمنهن الغنيمة والغرام اباكو ولوسي ololani ololani obani eni tin dajo ni annabi ni afani afani o wa joko o joko nibi ile ola to ko loke loke nibi ile ola to wa loke loke ni iyawo awuraya in wa nwe ni lewe in wa nwe lewe ilewe na ilewe ne o mu yawo dejika o mu yawo na dejika yawo ni in wa nwe ninu ile inwe nu ile annabi dauda annabi dauda o wa ri eyin orun re to fi dejika ah eyin orun wa ri de dejika o ma fo o ma fo o wa se bomo geni o wa se bomo geni o wa pe awon ti won sunmo to si wi pe ta lo ma rabirin bayi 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 beni awra ya ndona yawo kan lo ni yawo kan lo si ni annabi dauda mokandilogorun lobirin ti mokandilogorun lobirin ti e olorun ni dauda dauda ototo owo na ototo owo annabi ni owa ri eyan ohun obirin olobirin ori eyan olobirin o afiko to wa foriji mi ala nisa khulqina shata ki se pe olorun o tesi ni ko fo dule ni amina la gani aramu falihun alghani matu walgharamu esesese ba debi te renje ẹtun jẹran odun lẹnu yin ma sibẹ ẹ wa mọ pe sagbako mi ala inna ẹ pada kale ko tamo kuli tina shata eta yi data ibi owu yi ka nawo na si wa mina anna ghanimatu wal gharam فمنهن الغنيمة والغرام awa sobirin di pe mo chance e mo chance e awan ti sirawa awan ti sirawa eh awan ti sirawa awan gba bi bolu aba won laye je aba won laye je aba won lo aba won lo lai ni fe won lai ni fe won bo ba fe obirin
Somebody lost a door. Afi ko salaye fọlọrun wi pe mo fe fe ni lana tanabi ni mo fe fe lana tanabi ni o amma tele amma bo ba wi ani so pa bo ala inna nisa khuliqna shatta kan bala wa فمن أن الغنيمة والغرام Afẹnuwa
oro kekere le pe ni e ro pe oro elegba ata ni ero elegba ata le pe oro lai oro lai lai oro to se wi pe olohun ba wa yo toju e oro ti o ma to ati ran diran gbere Allah ni sa khu ni mo lo ma so فمن الغنيمة والغرام Amawa mi sin
bẹ́ẹ̀ni ọjọ́ orí ìròdé bẹ́ẹ̀ ó ti fi ra rẹ̀ lóyún àlá iná nìsá àkùlẹ̀ ìpinnu ṣáàtà ó bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ níbẹ̀ pọ̀ mọ́ àmì ní ẹ̀rọ ẹ̀rọ mú. ó lè máa sọ̀rọ̀ kẹ́ máa rẹ́rìn. ó lè máa sọ̀rọ̀ kẹ́ máa rẹ́rìn. ẹ tún máa wí pé olùlòsínilágbájá olùlòsínilágbájá àmọ́rọ̀ ọ̀rọ̀ yìí ti jọ̀rọ̀ sam ó bá fẹ́ sọ ẹ̀ ní fẹ́ gbọ́ mọ́ àlá ọlọ́wọ́ ẹ̀ mẹ́jà sórí ikú o. ẹ̀ta fàmì ni ọ̀nà mọ́tò ẹ̀rọ. ọ̀rọ̀ tẹ ẹ gbọ́ yìí ọmọkùnrin yín ọmọbìnrin yín tí bá ti ń di ọmọ ọdún mọ́kànlá ni ẹ máa tẹ̀ ẹ́ máa létí ẹ má jẹ́ ó ṣàgbákò ayé ẹ má jẹ́ ó ṣàgbákò ọ̀rẹ́ tààtà ẹ má ti ìjọ síra rẹ̀ lòkẹ́jọ́ tó yé o. ó dọwọ́ yín ẹ̀yin òbí tí àwọn ọmọ yín bá yẹ ànàmọ́ yín lọ́wọ́ ẹ ṣàgbákò yín àyà. Kulikina ṣata ooo famina hona ẹgbẹ mẹtu wa gara mu. Àwọn ọmọkùnrin yín wọ́n ń lu tí wọ́n ń dirun wọ́n ń kórun ẹ wá ṣe bẹ́ẹ̀ rí nǹkan gidi nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀ rọ́ ma bí. Wọ́n kórun sórí. Wọ́n kórun sórí. Yorùbá tún bẹ́ ń bẹ́. Yorùbá tún bẹ́ ń bẹ́. Wọ́n tún lu tí ọmọkùnrin. Àwọn ọmọbìnrin. Àwọn ọmọbìnrin. Àwọn wọ trouser. Àwọn wọ trouser. Wọ́n tún ń lo yẹ dodo. Bàbá iná nìsá kulikina ṣata. Ẹ wá ṣe bẹ́ẹ̀ rọ́ ma bí mi náà ma fẹ́ ṣàgbákò mi. Ẹ ṣàgbákò mi. Ọ̀mìnirọ́ ní ẹ̀rẹ̀mí mọ́tò ẹ̀rọ mu. Ìyá mẹ́ta. Ìyá mẹ́ta. Èyí tí ó jẹ́ onízìnà lọ́rùn. Èyí tí ó jẹ́ onízìnà lọ́rùn. Bízìnà bá pọ̀. Bízìnà bá pọ̀. Onízìnà ò ní dìde bá a ti wà yìí lọ́rùn. Onízìnà ò ní dìde báyìí. Ọlọ́run ní àlẹ́ ìhà. Gọbára tó ń wùlá ìka ọmọlẹ̀. Gàfàrọ̀ tó fàjàrọ̀. Àlẹ́ àgbàbára tó wùlá ìka ọmọlẹ̀ gàfàrọ̀ tó fàjàrọ̀. Tí ó bá dìde. Tí ó bá dìde o. Nígbà lè kí á mọ̀. Kò ní jẹ́ èèyàn. Kò ní jẹ́ èèyàn. Tí ò bá jẹ́ ajá. Tí ò bá jẹ́ ajá. Tó bá tiẹ̀ tún wá jẹ́ni tí ó bá ṣe sì ná tán tí kì í wẹ̀ yóò wá dìde lẹ́lẹ́dẹ̀. Yóò dìde dìde ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀ náà. Ẹlẹ́dẹ̀ náà. Eku eruko tún wá mú dáru. Eku tún wá mú dáru. Èyí tó lè gbé mi pé ẹ bá wò ó ẹ máa wá wo ojú rẹ̀ fíntínfíntín níbi eruku. Alẹ́ àgbàbára tó ọ̀nà àìka ọ̀pọ̀lọpọ̀ tó fàjàrà. Bẹ́ẹ̀ni a bá tẹ ẹ ní ìpínlẹ̀ náà. Alẹ́ àgbàbára tó ọ̀nà àìka ọ̀pọ̀lọpọ̀ tó fàjàrà. Èyí tá a ṣẹ́ ni. Èyí ò sì náà ni. Òun náà yóò tún dìde. A ní wọ màmá mi. Èwo mo ṣe. Ìwọ bàbá o. Kí ni dé. Ẹ kó báwọn ẹ̀jẹ̀ kó ń wáyé ayé. Èé ṣe tẹ ẹ jẹ́ kí òun ó láyé. Ẹ tún jẹ́ kó òun lọ́dọ̀ lọ́dọ̀ lọ́hùn. Àlẹ́ àgbàbára tó. Ona aika ọmọlẹ̀ kẹfàrà tó fàjàrà. Ìyá náà yóò wá ṣe àánú bí ìgbàkájà bá ṣe ẹja àánú. Ona aika ọmọlẹ̀ kẹfàrà tó fàjàrà. Wọ́n ti dá ní òkú dàtúnṣá àlá tìbí ayé dáhùn bí ń.
قتلتني وإذا الموءودة سألت بأي ذنب قتلتني وإذا الموءودة سألت بأي ذنب قتلتني Sẹ́mi, èyí tí mo dáwọ́ lé, mo dáwọ́ lé sẹ́mi, ẹ̀yin ẹ̀dá mi, ẹ̀jẹ̀ ń rí yọrí. Ẹláyà títí ẹ̀bà mi ń sẹ́jẹ́, ẹ wá fẹ́ kí n báyìí tún kì í ṣe káyé yín. Wà ìfẹ́ mọ́ ó dá tó sá alẹ́ tí. Ọlọ́wọ́! Bẹ́ẹ̀ ayé ẹ̀dá mi ó kọ̀tẹ̀lẹ̀ mi. Wà ìfẹ́ mọ́ ó dá tó sá alẹ́ tí. Ó dá tó sá alẹ́ tí bí ayé ẹ̀dá mi ó kọ̀tẹ̀lẹ̀ mi. Ọlọ́run ní lọ́jọ́ náà, àwọn oyún tí wọ́n sẹ́ ni. Wọ́n wá tó sáfù síwájú èmi ọlọ́run. Wọ́n a máa wá di èmi ọlọ́run ọba wọn léèrè. Bí ayé ìdámbí ń kù sí lítú. Wà ìdá ìmọ̀ ọ̀ọ́dá tó sá alẹ́. Ẹsẹ̀ wọn mú sọ̀tà nítorí ẹ̀pá mi. Bí ayé ìdá mi ò sí lítú. Wà ìdá ìmọ̀ ọ̀ọ́dá tó sá alẹ́. Bí ayé ìdá mi ò sí lítú. Ẹ̀yin ìyá o. Alùpùpù ọmọbìnrin rẹ̀ sọ̀rọ̀ àsìkò tó kí ẹ̀mí àwọn ọmọbìnrin ó máa kúrú nílé ayé. Wà ìyá ìmọ̀ ọ̀ọ́dá tó sá alẹ́. Ọlọ́wọ́! Ayé ìdá omi ọkọ̀ jà sọ̀rọ̀. Má ti wọ́n yọ̀. Wà ìyá ìmọ̀ ọ̀ọ́dá tó sọ alẹ́. Bẹ́ ayé ìdá mi ń kú ti lẹ̀. Ọmọbìnrin. Ọmọbìnrin. Oyún àkọ́kọ́. Oyún àkọ́kọ́. Tó ní. Tó ní òye. Obì. Obì. Ẹ̀jẹ̀ wa dá mọ́. Ẹ̀jẹ̀ ọ̀dá bọ̀rọ̀ kọ̀ dá o. Ẹsẹ̀ bí nǹkan mi ń bì. Ẹsẹ̀ bí nǹkan mi ń bì. Kò sí ti ń bẹ̀ ń bẹ̀. Kò bá ṣe sì ná tán. Ó ní ti ń kó mi. Ó ní ti ń kó mi. Nǹkan náà ń wá ń fọ Ẹkú òní bẹ́ẹ̀, bí ti ṣe ń fọ nǹkan ọmọkùnrin ni, bẹ́ẹ̀ ní rúru àpò òbí rẹ̀ jẹ́ẹ́jẹ́. Wà ìdá ìmọ̀ ọ̀ọ́dá tó sá alẹ́. Ó ti máa tán kúrú tó lọ́pọ̀ tó gbà. Ẹ̀jẹ̀ ń gbà bẹ́ẹ̀. Bẹ́ ayé ìdá omi ọ̀kọ̀tà tani. Ẹ bá jẹ wọ́n kúrú ẹ̀ ní àwọn ọmọ yín. Wà ìdá ìmọ̀ ọ̀ọ́dá tó sọ alẹ́. Bẹ́ ayé ìdá mi ń kú ti lẹ̀. Gbogbo ẹ̀ lọ wà látàkùrọ̀ bú ṣìnà. Wà látàkùrọ̀ bú ṣìnà. Ọjọ́ lọ. Iná ò ká lè fa ìṣàtà ò wà sá àṣẹbí ilẹ̀ o. Ẹ jẹ́ àjọ kí. Iná ò ká lè fa ìṣàtà ò. Wàṣà àṣẹbìlà. Àkọ́kọ́ ọ̀yà. Àkọ́kọ́ ọ̀yà. Èyí tí ó jẹ oníṣìnà lọ́rùn. Èyí tí ó jẹ oníṣìnà lákì á máa. Bí n bá ti ń dìde. Bí n bá ti ń dìde. Àwọ̀ akọ sí níwájú. Akọ sí wájú ẹ̀. Wípé lágbájọ́ ọmọ alágbájá. Ó jẹ́ kan nínú ẹni tí èmi ọlọ́run ọba rẹ̀ ń bínú sí. Ọlọ́run o. Kò gbọdọ̀ súnmọ́ ni. Kò má súnmọ́ ni Kò gbọdọ̀ kún mi ẹni ọjọ́ ìṣòro ni fún ìṣòro rẹ̀ kó máa jẹ́ kí kókókó ń bínú. Wàlẹ́ wàlẹ́ àti kọ̀rọ̀ bó ṣì ń dá. Alẹ́ mọ níwájú pé ọ̀dọ́ tún lọ. Ìnáwó kàdà fa iṣẹ́ ta wà sá àṣẹbí ẹ̀là. Olúwa wá o. Wà sá àṣẹbí ilẹ̀. Ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì. Bàbá wa débi ìṣirò. Bàbá débi ìṣirò. Àwa
su ule hisabi iziro to buru lo won se iziro to le koko ko ni o yo yanya ko ni ri yan ni tori pe eni emi olohun ba nba binu si ma ta yebe yebe eni mba wa ta yebe yebe boni o gba lo lowo mi wala taqrabu zina o ti bere re enna o kana fa'ishata wa sa'asabila إنه كان فاحشة وساء سبيلا إليكيتا عذاب النار إليزنا to ba denu na ise ni o dabi ekan to ti gbe nigba ti gbogbo awon elese mi ti a ba dabi igidi gbe e ma wo bohun ti ma wa yara jonu na to oni o ma wa je manjalanu na o ba jo afaka a ma bombu e bẹ́ẹ̀ni ẹ̀mí ń bẹ lára wà láà tẹ kọ́rọ̀ bó zina aburú ni o kára fáhíṣẹ́ ta o wàṣà ṣẹ̀bí ná o innahu kana fahishatan wa sa'a sabila nitori ko le ba ya wa olorun ni illa man taba wa amana wa amila amalan salihan fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanatin illa man taba wa آمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما عبد الواحد بنده nítorí wàá sí ń bẹ lágo mẹ́wàá a tó máa wá lọ sí gbàjà lágo mọ́kànlá ìlà mọ́tàbà wà ámàlà ẹkẹ́ṣọ́ wà ámìlà ámàlà sọ́ọ̀lì ha ọlọ́run wà ámìlà ámàlà sọ́ọ̀lì ha lọ ni illa man taba.